láìsí ẹ̀rí yẹ́yẹ́ mi ò má lè dá yẹ́yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o kí yẹ́yẹ́ mi lè dá yẹ́yẹ́. Kò yẹ kọ́mọ ẹlẹ́ran máa jẹ̀gùn, kò yẹ kọ́mọ aláṣọ máa wà kísà. A kì í ní ẹni nímọ̀sán kámú kíkan. Ọ̀rẹ́ mi sọ fún Ọlọ́run pé Olúwa bí ọdún yìí ṣe ń kásẹ̀ nílẹ̀, gbogbo èrè mi tó kù ní ọdún yìí Olúwa gbà lé mi lọ́wọ́. Last minute miracle Olúwa fi lé mi lọ́wọ́. Jẹ́ kí n ní ẹ̀rí tó dájú, fàmìhàn nínú ayé mi wípé mo ní ọ ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Èlíjà sọ fáwọn wòlíì Báálì, ẹ pé Ọlọ́run ti yìn, èmi mọ Ọlọ́run tèmi ń sìn, èmi náà mọ Ọlọ́run tí mò ń sìn. Nígbà tó pé Ọlọ́run tán, Ọlọ́run sọ̀kalẹ̀ pẹ̀lú iná àtẹbọ àtomi, gbogbo ẹ̀ níná sun níwájú Èlíjà. Lónìí bí ọdún yìí ṣe ń parí, ogun ayé mi àti ẹ̀ parí. Iná Ọlọ́run wá sórí ogun ayé mi, ó wá sórí ogun ayé rẹ̀, ó jó ogun ayé wa run lórúkọ Jésù. Èmi àti ẹ máa ní ẹ̀rí, last minute miracle ó máa ṣẹlẹ̀ nínú ayé mi àti ẹ lórúkọ Jésù. Sọ bẹ́ẹ̀ jẹ́ àjọkọrin yẹn. Láìsí ẹ̀rí yẹ́yẹ́ mi ò má lè dá yẹ́yẹ́. Olúwa fún mi ní ẹ̀rí o kí yẹ́yẹ́ mi lè dá yẹ́yẹ́. Olúwa gba ẹ̀rín kúrò lẹ́nu àwọn ọ̀tá mi, jẹ́ kí wọ́n sọkú lórí ọ̀rọ̀ mi kọ́dún yìí tó parí. Gbogbo àṣeparí iṣẹ́ ibi tó ti ṣe lórí ayé mi, aṣàkọ́pẹ́ fún ìdí ẹni ọmọ Ọlọ́run ṣe farahàn láti pàṣẹ ìṣòro. Olúwa bàjẹ́. Ayé ló sọ pé ò lè níláárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò lè já síre, wòlíì ló sọ páyé rẹ̀ kò lè nítumọ̀ o. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Sọ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Kí ló ti sọ nínú ìmùlẹ̀kùn lórí ayé mi àti ẹ fún ọdún yìí àti fún ọdún tí à ń wọnú ẹ lọ yìí? Mo bàjẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bàjẹ́. Yes, mo fagilé lórúkọ Jésù. Gbogbo àkọsílẹ̀ Sátánì láyé mi àti láyé tiẹ̀ náà, mo fagilé lórúkọ Jésù. Àkọsílẹ̀ Sátánì láyé mi o, mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi o. Bàbá ṣẹ̀rù bá wọn já wọn láyà o. Gbogbo ogun tó ń halẹ̀ láyé mi o. Ṣòun tuntun láyé mi Jésù ní 2026 mo lọ ẹ̀. Ọlọ́run máa ṣòun tuntun ayé mi, ó máa ṣòun tuntun ayé tiẹ̀ náà. Sọpá mi. Ṣòun tuntun láyé mi Jésù. Ṣòun tuntun láyé mi Jésù. Torí pé gbogbo ayé ló ṣàtìmọ̀ mímọ́ o. Ta lẹ́ni mo pè lára bàrò. Olúwa gbogbo ẹnikẹ́ni tí mo pè ní ọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá tó yí mi ká, Olúwa ṣe aṣọ lójú egun wọn, tú àṣírí wọn, jẹ́ kí wọ́n ṣìṣe, jẹ́ kẹ́mi ṣìṣe kó bà lé wọn. Bẹ́ẹ̀ ni kán fẹnu ara wọn máa kà báyìí, tọwọ́ bò wọ́n nífun kán máa ka gbogbo iṣẹ́ ibi tó ti ṣe. Olúwa tọwọ́ bò wọ́n lẹ́nu kán máa kà fún ara wọn, jẹ́ kí wọ́n kà kí wọ́n kú dànù lórúkọ Jésù. Ta lẹ́ni mo pè lálábàárò tó lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi, ọjọ́ àríbìnibí wọlé o. Èdùmàrè pé wà níyà, wọn gbọ́dọ̀ bá mi wọ 2026. Gbogbo Jónà tó wà ní ọkọ̀ ayé mi, Olúwa tì wọ́n sínú omi, jẹ́ kó mi gbé wọn lọ, jẹ́ kí ọdún yìí gbé wọn lọ, kí má rí wọn mọ́ lórúkọ Jésù. Ta lẹ́ni mo pè lálábàárò tó lé àánú sẹ́yìn lọ́dọ̀ mi, ọjọ́ àríbìnibí wọlé o. Èdùmàrè pé wà níyà o. Gbogbo ẹni tó jẹ́ Jónà ní ọkọ̀ ayé mi àti Ọlọ́run máa tì wọ́n jáde, ó máa tì wọ́n sínú omi, ní omi máa gbé wọn lọ, ọdún yìí máa gbé wọn lọ. Sọpá mi lórúkọ Jésù. Bàbá mi, Ọlọ́run mi, ẹ gbà mí lọ́wọ́ ogun abánijà fẹ̀yìn sí ni o. Gbogbo ẹ tó ń finú bá mi jà, tó ń rẹ́rìn sí mi lójú ayé, Olúwa tú àṣírí wọn. Olúwa fi wọ́n ṣẹ̀ sí, fi wọ́n ṣẹlẹ́yà gbàgbára lọ́wọ́ wọn. Gbogbo agbára tó ń lò lórí ayé mi, Olúwa bàjẹ́. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ mi láì dá lẹ́yìn mi, tárí mi tá tún fẹ̀yìn sí mi, Olúwa àṣírí wọn má jẹ́ ó bò mọ́. Gbogbo ẹni tafà tókè tó yí ló borí lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kí ojú ẹ̀ pa wọ́n dànù, kó ojú ẹ̀ kó fọ́ orí wọn dànù. Gbogbo ọ̀fà tó ti ta, Olúwa bá mi dá padà sínú ayé wọn. Iṣẹ́ ibi tó fẹ́ kó ṣe, Olúwa kó lọ ṣe inú ayé. Gbogbo àṣeparí iṣẹ́ ibi tó ti ṣe inú ìmùlẹ̀ òkùnkùn fún ayé mi, fún ayé ọkọ mi, fún ayé àwọn ọmọ mi, fún iṣẹ́ mi, fún ìgbéyàwó mi, fún àyànmọ́ mi, fún ògo mi, fún ìràwọ̀ mi, fún iṣẹ́ mi, fún iṣẹ́ ìránṣẹ́ mi, fún 2026. Mo dá sórí àwọn tó ṣe, kò ní ṣẹ lórí èmi o, kò ní ṣẹ. Èlé ṣẹ́ o, èlé ṣẹ́,
èrò tọ́ta pa lórí mi lórí rẹ lè ṣẹ lórí àwọn ọkọ wa, lórí iṣẹ́ wa, lórí ìgbéyàwó wa, lórí iṣẹ́ ìránṣẹ́ wa, lórí àlàáfíà wa, lórí ẹ̀mí wa, lórí ọjọ́ ọ̀la wa, kò ní ṣẹ lórí ògo àti ìràwọ̀ àjọ ọmọ wa, kò ní ṣẹ torí pé mo ti ní Jésù. Ó lè ṣẹ lórúkọ Jésù, kò ní ṣẹ. Ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí mi, ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí rẹ, ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí àwọn ọkọ wa, ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí àwọn ọmọ wa, ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí ìgbéyàwó wa, ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórí iṣẹ́ wa, lórí ìgbéyàwó wa, lórí iṣẹ́ ìránṣẹ́ wa, lórí ògo wa, lórí ìràwọ̀ wa, lórí àyànmọ́ wa, lórí gbogbo tí ṣe tiwa fún ọdún 2026. Ìmọ̀ọ́ta ò ní ṣẹ lórúkọ Jésù, ìmọ̀ọ́ta ò ní ṣẹ. Gbà mí Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ ìṣòro ayé látòní lọ. Òwò náà sọ bẹ́ẹ̀, gbà mí Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ gbogbo ìṣòro ayé látòní lọ. Bí ọdún ṣe parí, Olúwa jẹ́ kí gbogbo ìṣòro ayé mi kó bá ọdún yìí lọ, má jẹ́ kó bá mi wọ 2026, no carry over. Gbà mí Ọlọ́run mi, gbà mí bàbá rere tèmi dọ́wọ́ rẹ, gbà mí o, gbà mí o Olúwa, gbà mí o Jésù o, káyé má paná ògo mi o, gbà mí o Jésù. Ọlọ́run ajá má jẹ̀bi ràn mí lọ́wọ́. Wọ́n náà sọ bẹ́ẹ̀, Ọlọ́run ajá má jẹ̀bi ògbọ́rọ̀ mi rò, Ọlọ́run ajá má jẹ̀bi ràn mí lọ́wọ́. Bí mo ṣe wọnú ọdún tuntun lọ, Ọlọ́run ajá má jẹ̀bi gbọ́rọ̀ mi rò. Báyé ṣe ń ṣe sí mi kò tẹ́ mi lọ́rùn rárá, Ọlọ́run ajá má jẹ̀bi ògbọ́rọ̀ mi rò. Gbogbo agbára ni ó lò Olúwa, ni kò fi bá mi ṣe, káráyé lè mọ̀ pé mo lólúwa o. Gbogbo agbára ni ó lò, gbogbo agbára ni ó lò, ni kò fi sọ mí dá láyọ̀ ní 2026 mo wọ̀ lọ, ni kò fi sọ mí dá ọlọ́mọ, ni kò fi sọ mí dá láṣeyọrí, ni kò fi sọ mí dá ẹni ògo, ẹni ọlá, ẹni ìyẹ́, ẹni ẹ̀yẹ, ẹni ìgbésókè, ẹni ìgbéga ní 2026. Gbogbo agbára kò fi jẹ́ Ọlọ́run ni kò lò lórí ọ̀rọ̀ mi, kò fi yanjú ọ̀rọ̀ mi ní ọdún tuntun tí mo wọ̀ lọ yìí. Kọ́rọ̀ mi dayọ̀, kọ́rọ̀ mi dayọ̀, kọ́rọ̀ mi kó lójútùú, káyé mi kó nítumọ̀. Bá sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo agbára ni ó lò Olúwa, ni kò fi bá mi ṣe, káráyé lè mọ̀ wípé mo lólúwa o. Gbogbo agbára ni ó lò, gbogbo agbára ni ó lò, gbogbo agbára ni ó lò. Ọlọ́run bàbá lọ́lá, dìde jẹ́rìí ara rẹ̀ nínú ayé mi, nínú ilé mi, nínú iṣẹ́ mi, ní gbogbo ìkóríta ayé mi, nínú ọdún títí tí mo wọ̀ lọ yìí. Olúwa jẹ́rìí ara rẹ̀, Olúwa polongo ara rẹ̀, fi ayé mi polongo ìwà láyé rẹ̀, ìyanu ní ṣíṣẹ̀ ń tẹ̀lé láì dáwọ́ dúró. Òun ni kó jẹ́ tèmi nínú ọdún tuntun tí mo ń lọ yìí. Olúwa bá mi ṣe, kójú kó tẹ́lẹ́gàn lórí ayé mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi, ibi tí ọ̀tá fojú sí, ọ̀nà kó má ṣe gbabẹ̀ lọ rárá. Ọlọ́run bàbá lọ́lá, dìde jẹ́rìí ara rẹ̀ ní 2026. Wà á mú májẹ̀mú ṣẹ kíákíá, wà á mú lè rí ṣẹ o wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run bàbá lọ́lá, dìde jẹ́rìí ara rẹ̀ ní 2026 táwọn ọ̀rọ̀ nínú ayé mi àti ẹ̀. Ọlọ́run máa ṣe ohun tí ń bani lẹ́rù, ó máa já wa láyà, orí ajániláyà ló máa ṣe fèmí àti ẹ̀. Ó máa jọ wá lójú, ó máa yà wá lẹ́nu, ó máa dójú tẹlẹ́gàn lórí ayé mi àti ẹ̀. Ó máa múnú wa dùn, ó máa máyọ̀ wá kú, ó máa sọ̀rọ̀ wá dayọ̀. Gbogbo tí ṣe tèmi tẹ̀rẹ́, ó máa ṣe láṣẹ pé gbogbo ire tá ti fojú sí, tá ń fojú sọ́nà fún látọdún pípẹ́, látọjọ́ pípẹ́ ní 2026, ó máa tó mi lọ́wọ́, ó máa tó ẹ lọ́wọ́ láti January wọ December. Ayọ̀ ni tèmi, ayọ̀ ni tìrẹ, ire ni tèmi, ire ni tìrẹ, ìbùkún ni tèmi, ìbùkún ni tìrẹ. Bó ṣe máa rí nìyẹn, kò dẹ̀ ní yípadà lórúkọ Jésù. Àmín.